bẹ́ẹ̀ ni ní ọjọ́ kẹwàá oṣù kejì ọdún yìí on the 10th of February mo pe àkíyèsí President Bola Tinubu United States of America níbí ilé mi wà. Mo ṣe fídíò kan ní òyìnbó, mo ṣe Yorùbá ẹ̀ náà, but nínú èdè òyìnbó yẹn mo pe àkíyèsí President Bola Ahmed Tinubu ní exactly sí issue security, exactly nǹkan tí American Congressman yìí sọ tó dàbí pé tuntun lójú àwọn èèyàn. Mo mẹ́nu bà fẹ́rẹ́fẹ́ kẹ́ lọ padà wo fídíò yẹn, ó wà ní channel mi yẹn wọ́n pè ní If You Asked Jimmy Official, ẹ lọ wò. Ní 22nd minute of that video, 22nd minute 29 seconds títí dé 24th minute, ìṣẹ́jú kan àtàbọ̀ ni mo fi sọ. Ní on the 10th ni mo post video yẹn, tẹ́ bá wo channel mi ẹ rí. Kí ni title video yẹn? Òun ni pé what is President Tinubu doing? Mo ní these security issues that you see is the hypocrisy of government. Pé àgàbàgebè ìjọba ni. Pé gbogbo ọ̀rọ̀ security tá à ń rí, pé gbogbo ẹ̀ ni àwọn èèyàn ti wá sọ nípa ẹ̀ ní gbangba. Public tí mo sọ pé the security issues have been identified in public tí mo sọ òun lórí TV, ní channels ni o, ní Arise ni o, ní TVC, títí kan àwọn newspaper pátápátá ni àwọn èèyàn wọ́n máa ń jáde tó máa ń sọ̀rọ̀ lórí TV. So ọ̀rọ̀ tó ṣojú ló farasin. Mo sọ nínú fídíò yẹn pé there are people who have had the courage to say this is how the problem started. A pé àwọn kan wà tó jẹ́ kán jáde pẹ̀lú ìgboyà tó sọ pé báyìí ni ìṣòro yìí ṣe bẹ̀rẹ̀, gbogbo ìṣòro Boko Haram àtàwọn other terrorist group àtàwọn tó ń ṣe kidnapping káàkiri àtàwọn herdsmen tí wọ́n jẹ́ káwọn èèyàn dáko àwọn Fúlàní. Mo ní this is how the problem first start. Pé àwọn èèyàn jáde wọ́n sọ pé bí wàhálà security yẹn ṣe bẹ̀rẹ̀ rèé o, bó ṣe bẹ̀rẹ̀ sí ní bímọ tí ò bímọ rèé o, gbogbo bó ṣe bẹ̀rẹ̀ sí ní gbójú kan rèé o, gbogbo bó ṣe bẹ̀rẹ̀ sí ní ràn rèé o. Kò sí tí àwọn èèyàn Nàìjíríà yìí tí wọ́n ti sọ títí kan àwọn ológun tọ́jọ́ lórí ológun Nàìjíríà níbẹ̀rẹ̀ ọdún yìí ìṣe ni wọ́n jáde wá síta tí wọ́n á sọ fún gbogbo ayé pé àwọn ọkọ̀ tó máa ń sọ pé àwọn ọkọ̀ yẹn ń ṣe ìrànlọ́wọ́ oúnjẹ fún àwọn tí ogun lè ń dé àti wọ́n máa ń treat àwọn èèyàn tó bá injure lójú ogun, pé púpọ̀ nínú wọn ló jẹ́ pé wọ́n kàn fi wọ́n dọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ni. Pé àwọn ológun lẹ wá fúnra wọn, àwọn ọ̀gá ológun náà jáde pé àwọn màdẹ̀ ti ń jágbọ́n wọn, pé gbogbo ọgbọ́n tí wọ́n ń lò láti fi jẹ́ pé àwọn sójà wọn kì í máa fẹ́ tọkàn tí wọ́n bá ti débẹ̀ wọn yí ọkàn wọn wò, débi pé ńgbà míì wọ́n lè ní táyà wọn bàjẹ́ kó jẹ́ pé gbogbo oúnjẹ bẹ̀ kí ní àárín igbó kìjikìji tílẹ̀ bá ṣú kílẹ̀ dẹ̀ tó mọ́ pé ẹ̀ ní rí nǹkan mọ́ nínú àwọn ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì tó fi kó àwọn oúnjẹ àti gbogbo nǹkan ogun àti nǹkan tó máa máyé rọrùn fún wọn, pé ibo làwọn kìíní yẹn wọlé sí, pé bẹ́ẹ̀ làwọn ti ń fura pé so àwọn mọ́nítọ̀ àwọn tó jẹ́ àwọn aṣojú ilẹ̀ òkèèrè torí ṣàkóso tó bá ti jẹ́ nǹkan ilẹ̀ òkèèrè bí nǹkan òyìnbó àbí wọ́n bí nípa pípẹ́ yẹn ń ṣèrànlọ́wọ́ fún wọn ni pé lórí yẹn pé àwọn mọ́nítọ̀ wọn gan. Wọ́n tiẹ̀ sọ pé wọ́n ń dárúkọ iye mílíọ̀nù tí wọ́n ná pé àwọn fi ń ran ilẹ̀ Nàìjíríà lọ́wọ́ láti lè dojúkọ jàǹdùkú àti gbogbo ìwà agbésùmọ̀mí tí àwọn Boko Haram àtàwọn other people ń ṣe, pé àwọn kan gbọ́ iye owó yẹn sí ti ni pé ibi tó yẹn wọlé sí wọn mọ́, ọ̀gá ológun Nàìjíríà ló wá sọ. So mo wá sọ nínú fídíò mi yẹn pé mo ń sọ fún President Tinubu tó ọrọ̀ ajé gangan ni mo bá wọn sọ pé ebi ń pa àwọn èèyàn nílùú, mo bá wọn sọ̀rọ̀ bí ọmọ sí bàbá, mo bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere, a patriotic Nigerian. Mo ṣáà ń gbà wọn lámọ̀ràn pé kọ́ má jẹ́ kí ṣe Tinubu sọ pé òun fẹ́ gbàbó tí ìbò ní Èkó, pé kí bàbá fúnra wọn kí wọ́n sinmi, kán fàyàn kalẹ̀ fún 2027 tó bá jẹ́ Yorùbá náà ni ó sì kàn, pé wọ́n ṣe lẹ́kọ̀ọ́ tán fa Fáṣọlá àti kíní sílẹ̀ àtàǹbọ̀dé, pé kì í ṣe pé bóyá mo sọ pé àwọn máa win o, torí wọ́n má sì fa candidate sílẹ̀, kì í ṣe state APC nìkan Nàìjíríà ni pé wọ́n máa contest, ṣùgbọ́n kí bàbá kán wá jẹ́ that stateman kán ṣàjẹ́ eégún ńlá tó wà lẹ́yìn ìgbàlẹ̀, kán lè máa darí, kán máa ṣàtọ́kùn ìjọba láti bẹ̀, kán máa sọ pé torí bàbá ti dàgbà àti pé gbélé tá à ń rí yìí pé mo ṣáà gbà wọn lámọ̀ràn pẹ̀lú ìrẹ̀lẹ̀, mo ń treat wọn bí bàbá mi tí mo ń pè wọn ní bàbá mi dádì nǹkan kan bẹ́ẹ̀. Inú ibẹ̀ yẹn ni mo ti á sọ ọ̀rọ̀ security, torí a lè sọ̀rọ̀ bí ebi ṣe máa pọ̀ nílẹ̀ wa, a lè sọ̀rọ̀ bí ìlú ṣe máa lálàáfíà láì sọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ àwọn Boko Haram àti gbogbo àwọn tó ń dà ìlú láàmú, gbogbo àwọn tó ń jiyàn gbé, gbogbo àwọn herdsmen tí wọ́n ń dàyàn láàmú káàkiri. Ibẹ̀ lọ̀rọ̀ yẹn ti jáde.
kẹ́ lọ padà wo video ẹ̀ ní orí channel If You Asked Jimmy. Ẹ lè type in If You Asked Jimmy official, á gbé YouTube mi wá fún yín, á gbé Facebook mi wá fún yín, á gbé àwọn channels yẹn wá, ẹ lè wo ní anywhere níbẹ̀, but YouTube máa ti ní kẹ́ lọ wo, kẹ́ subscribe. So mo ní àwọn èèyàn ti sọ bí gbogbo problem yẹn bí ó ṣe bẹ̀rẹ̀ àti bó ṣe jẹ́ pé apá ọ̀ka mọ́. Wọ́n dẹ̀ make recommendation pé ọ̀nà àbáyọ rèé o, tí kì í ṣe program ẹ̀yọ̀ kan máa kan wà Navy ní máa yẹn. Ìgbà tí máa yẹn wá tó wá sọ̀rọ̀ ní 2020 sí 2021 sí 2022 ṣá, ẹ̀rù ń bá àwọn èèyàn fún máa yẹn gan ni, torí pé wọ́n bí pé ìjọba máa gbé. Ó sọ gbogbo ńlá, ó sọjọ́ abẹ́ǹkó tó sọ a lot of things, gbogbo bí àwọn kan yẹn ṣe lọ channels ló ti sọ̀rọ̀ lọ́dún yẹn lọ́n. Máa yẹn lecture ní bóyá school Babcock àbí kankan, ṣá Navy something ṣá ni ọ̀gá pátápátá ló jẹ́ nu Navy. You see, mo wá sọ pé coming to government nínú speech mi yẹn, mo ní ó dàbí pé government mọ nǹkan tí wọ́n ń ṣe, wọn kàn fẹ́ fèsì ẹni pé àwọn adarí Nàìjíríà pé kí ló ń bá wọn lẹ́rù, kí ni nǹkan tó yẹ pé wọ́n ń sá fún tí wọ́n fi deal pẹ̀lú issue security, pé àwọn èèyàn ti sọ nípa oríṣiríṣi ọ̀nà tí a lè bá wò. They have talked about different angles to it. Mo wá dárúkọ èyí tí US government máa yìí sọ pé foreign mercenaries. Ó wà nínú speech mi yẹn. Mo sọ pé púpọ̀ náà àtà ń gbọ́ Yorùbá channel yìí náà ló jẹ́ pé a gbọ́ òyìnbó dáadáa, pọ́n ẹ pé èdè wa tiwantiwa làwọn èèyàn máa fẹ́ gbọ́ ni. Ẹ lọ gbọ́ kíní ẹ̀ lóyìnbó bí mo ṣe sọ. Fix the security is doable. The security issues, you see, that is the hypocrisy of government. The security issues have been identified in the public. There are people who have had the courage to say this is how the problem started, this is how the problem festered, and this is how the problem actually got out of hand. And they have made recommendations. Now, government to government is just as if the government knows what the issues are, but they don't want to fix it. What is the leadership of Nigeria afraid of? People have talked about different angles to it, foreign mercenaries. They have talked about how some powers benefit from the instability in Nigeria. They have talked about how the arms got to these people, how they infiltrated Nigeria, how some things escalated from local politics, these same politicians. Right from that Navy captain, something who was, I've forgotten his name, you know, a lot of people have come out. Ordinary citizens who understand what the issues are, and some people who are players. That security is fixable. It's not an overnight thing. There was a time we were expecting, when they bring the Tucano jets, when they bring all this MRAP, when they bring MRAP, whatever. We have the Tucano. We have the MRAP. Sorry, I may not know the pronunciation of that thing. What is happening? The farmers' headers crashes. One would have thought that with the creation of the Ministry of Livestock and foreign mercenaries, they have talked about how some of us benefit from this instability in Nigeria. They have talked about how arms get to these people. They have talked about how, some of these things escalated from local politics and some politicians. Shemo, gbogbo ayé àwọn ọmọ senator kan tí wọ́n ní pé wọ́n kó tọ́ọ̀gì kó gbogbo ẹ̀ kó tó di pé Boko Haram bẹ̀rẹ̀. Títí kan Navy captain tí mo sọ̀rọ̀ yẹn tó ṣàlàyé. Mo ní pé a lot of citizens in Nigeria no understand the issues yìí. Pé àwọn ẹlòmíì gan jẹ́ akópa nínú ẹ̀ bí àwọn military yẹn wọ́n dẹ̀ ti wá sọ tẹnu wọn pé security bí wọ́n ṣe sọ nínú English nìyẹn pé that security is fixable, though it is not an overnight thing. Mo ní because there was a time we were expecting them to bring Tucano jets. We were also expecting them to bring MRAP àbí kí náà porúkọ àwọn military equipment tó máa fi ń jà yẹn. Pé náà wọ́n ti kó gbogbo àwọn kìíní yẹn wọlé pé ok kí ló wá yàtọ̀. Kí ni àǹfààní àwọn kan yẹn tá a rí pa ẹ̀ pé kí terrorism yẹn end, èmi ni mo sọ yẹn. Now US Congressman tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ kí ni ó dé tí mo ṣe sọ pé mo wí bẹ́ẹ̀ fún President Tinubu. Gbogbo nǹkan tó wá jọ wọ́n lójú tí gbogbo èèyàn gbé kò yẹnu káàkiri yìí, nǹkan tèmi ti sọ nípa ẹ̀ ní ọjọ́ Sunday tí mo ti release video mi. Kẹwàá wò ọjọ́ Monday on the 10th. Now Premium Times ṣe wà ń gbé ní ọjọ́, in fact ọjọ́ Perry yẹn sọ̀rọ̀ ní ọjọ́ Wednesday or so, by the time tó máa di ọjọ́ Thursday gbogbo paper Nigeria ló ti gbé ní nǹkan tèmi ti sọ ní àtọjọ́ Sunday. Ẹgbọ́n nǹkan tó sọ, American lawmaker accuses USAID of funding Boko Haram other terror groups. A United States
Yakubu Mohammed ló kọ ilé sínú Premium Times. A United States Congressman, Scourge, has accused the United States Agency for International Development, USAID, of financing terror groups like Islamic State and Al-Qaeda, including their local affiliates like Boko Haram. Mr. Perry made these remarks on Thursday, on the 13th nìyẹn òun sọ tiẹ̀ ní on the 13th èmi ti sọ tèmi sẹ́yìn ní on the 10th tó dẹ̀ yẹ pé musojú abẹ́ǹkó. Mr. Perry made these remarks on Thursday, Thursday, August on the 13th, during the inaugural session of the Congress Subcommittee delivering on government efficiency, DOGE, an advisory body created by US President Donald Trump, who appointed Elon Musk, the world's richest man, to lead it. So only the controversial advisory body tasked to cut US government spending, but has been accused of illegally interfering with or stopping the work of several government agencies, including USAID, which has had to stop its operations globally. Ó ṣe àsọ oríṣiríṣi, wọ́n á sọ sísàlẹ̀ pé terrorism financing. According to Mr. Perry, the USAID annual budget of $697 million, including cash shipments to madrasas, Islamic schools, has inadvertently funded terrorist training camps and extremist groups. Your money, $697 million annually, plus shipments of cash funds, ISIS, let me take that again. Your money, $697 million annually, plus shipments of cash, funds, ISIS, Al-Qaeda, Boko Haram, ISIS, Khorasan, and terrorist training camps. He said in a minute video now circulating across social media that's what is funding. So he provided no evidence to his claim in the video, with many Democrats saying Republicans are willing to demonize the USAID agency in order to kill it. Ìyẹn jẹ́ nínú Premium Times. So ẹnu tí tèmi kọ́lẹ̀ tí máa gbọ́ tèmi kọ́kọ́lẹ̀ tí máa gbọ́ eléyìí wọ́n dẹ̀ lẹ́ ẹnu mi kọ́lẹ̀ tí máa gbọ́ pé ìyá tíṣà láà USAID funded Boko Haram, other terror groups, US Congressman eléyìí wà nínú Punch on publish Punch ní on the 14th máa tẹ́rì yẹn sọ̀rọ̀ ní on the 13th ẹ máa gbọ́ Punch lélẹ́yìí ní ọjọ́ on the 15th, that is on Friday. No 14th February 2025, that's Friday 14th February. Only US Congressman Scott Perry has said that the USAID agency, United States Agency for International Development, funded terrorist organizations including Boko Haram. Perry, a Republican representing Pennsylvania, made the claim during the inaugural hearing of the Subcommittee on delivering on government efficiency on Thursday. All right, so want to say story síbẹ̀. So exactly, they quoted what Mr. Perry. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Perry sọ náà. So the Taliban's in charge. Taliban threatens the lives of the NGO personnel distributing USAID. They claim credit for USAID distribution. They interfere with the distribution of USAID aid. They tax the beneficiary of the aid. They tax the delivery service. They steal the food commodities. They divert the funds. They extort citizens for protection for USAID aid. They create sham procurement schemes, and they threaten the lives of those who oppose those schemes. Your money, $697 million annually, plus the shipments of cash funds madrasas, ISIS, Al-Qaeda, Boko Haram, ISIS Khorasan, terrorist training camps. That's what it's funding. He said, who gets some of that money? Does that name ring bell to anybody in the room? Because your money, $697 million annually, plus the shipments of cash funding, madrasas, ISIS, Al-Qaeda, Boko Haram, ISIS Khorasan, terrorist training camps. That is what it is funding. It was up to $697 million. Níjọba Amẹ́ríkà, òun ló ń claim bẹ́ẹ̀ o, ní owó tí wọ́n náà lò fún USAID pé kí wọ́n máa fi ran àwọn èèyàn lọ́wọ́ ní Áfíríkà. Ipe ibẹ̀ lówó yẹn lọ pé wọ́n ra oríṣiríṣi nǹkan fún wọn pé wọ́n fund terrorism. Ó dẹ̀ dárúkọ Boko Haram mọ́ wọn. Ìyẹn ló jẹ́ kí n máa sọ̀rọ̀ níbi báyìí pé a ti rí gbogbo nǹkan tí àwọn government officials tó ń sọ ní gbangba nǹkan tó ju wọ́n rí pẹ̀lú àwọn tó ń jagun yìí, àwọn Boko Haram yìí pé ọwọ́ ayé tí ò bá lọ́wọ́ ayé nú ni ọmọ ọjọ́ mẹ́ta gbọ́dọ̀ ya wèrè pé wọ́n ní baba nígbẹ́jọ́, wọ́n ní baba àṣàlẹ̀. United States Congressman ló wá jáde ń sìn pé pé àwọn ò ní máa fún àwọn
agency wọn bíi USAID tó wà ní àwọn ibìkan lágbàáyé káàkiri àgbáyé tẹ̀ ní wọ́n cancel ẹ̀ pé wọ́n fún wọn ní owó mọ́, wọ́n fún wọn ní anything mọ́ tí wọ́n lè máa fi ṣe operations wọn nítorí pé dípò kan lówó yẹn láti fi ṣàǹfààní pé wọ́n ń dá sí nǹkan ogun. Ìyẹn ni bí àdúrúmọ́ ni o, bóyá bó ṣe rí ni wọ́n ṣe sọ ni o, ṣùgbọ́n ó ṣàsọ yẹn jáde bí congressman yẹn eléyìí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin wọn àbí ìgbìmọ̀ aṣojú ló jáde tó wá sọ eléyìí. Ní sísọ tó dẹ̀ sọ òun ni pé àwọn ìjọba yẹn àwọn ò ná àná dànù mọ́, ṣùgbọ́n nǹkan tó ń yà àwọn gbogbo èèyàn lẹ́nu ni pé ṣé pé ọwọ́ ìlú òkèrè bíi Amẹ́ríkà lè lọ́wọ́ nínú àwọn nǹkan tí ó ń lọ. Ẹ̀yin náà ẹ lè check it out, ó wà nínú Punch on the 14th, ó wà nínú the Premium Times on the 14th kẹ́ lọ wò. But nǹkan tí mo ṣe sọ eléyìí ni pé ṣe rí nígbà míì ọ̀rọ̀ àwọn èèyàn àwọn ìjọba òkè ń kàrọ̀ wá sí nǹkan tí ará Amẹ́ríkà wá sọ tó wá, èmi ò lè evidence kankan, mi ò dẹ̀ ní any secret. Àwọn Office of the National Intelligence Agency wà ń bẹ̀, Office of the Presidential Adviser on Security wà ń bẹ̀, Office of the Security Adviser to the Government, to the President ó wà ń bẹ̀, Office of the Inspector General of Police, Interpol, gbogbo ẹ̀ náà wà ń bẹ̀. So àwọn yẹn ní information yẹn, mo dẹ̀ believe pé wọ́n á ti máa ṣe àwọn kinní torí gómìnà kan wá, gómìnà Kaduna gbà kan ló sọ gbogbo àwọn terrorists ṣe wọ Nàìjíríà, gbogbo báwọn Fúlàní ṣe ń rọ́ wọlé, gbogbo bí àwọn kan ṣe ń níbọn, gbogbo bí wọ́n ṣe ń mú àwọn èèyàn tí wọ́n mú consignment wọn, tí wọ́n mú àwọn container wọn tó yẹ pé wọ́n fi ń kó nǹkan lógun nǹkan jà tí wọ́n fi ń kó wọ̀lú. So gbogbo yẹn náà ni àwọn èèyàn sọ pé gbogbo àwọn kinní yìí ó ní tí ò bá àwò bá gbáwo nígbàwọ́ àwọ̀ atẹ́ pé ìkíní kan tó ròkè odò pé tó ń jó lókè omi, ìròmí tó ń jó lókè omi onílò ẹ̀ wà ní abẹ́ odò. Wọ́n dẹ̀ ní pé tí náà bá ńlá wo kò lè gòkè odò. So gbogbo àwọn kan wọ̀nyẹn ó jẹ́ nǹkan tó jẹ́ àkíyèsí ti tèmi, nítorí pé gbogbo nǹkan táwọn ọ̀gá sójà padà wá ń sọ tó wá ń sọ nísìnyí báyìí ń sìn pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, pé bó ṣe ń ṣẹlẹ̀ pé àwọn á mójútó, àwọn gbìyànjú ṣẹ̀mọ̀ gbogbo ẹ̀ pátápátá òun ni kò bò sí aráàlú. Àwọn èèyàn dẹ̀ ń sọ wọn jáde, àwọn ọmọ Nàìjíríà wọ́n máa risk life wọn gbà mí láti máa sọ àwọn nǹkan kan, láti máa wá ṣàlàyé nǹkan tí ojú wọn rí, láti lè jẹ́ pé tán bá sọ fáwọn aláṣẹ wọ́n á lè mọ ìgbésẹ̀ eléyìí tí wọ́n máa gbé lórí ẹ̀. Ṣùgbọ́n mi rò pé ìjọba wa gbé ìgbésẹ̀. Mo ṣe béèrè lọ́wọ́ Tinubu pé what is Mr. President afraid of? Kí ló ń ba Mr. Tinubu ní baba Tinubu ní ẹ̀rù? Ṣe understand wípé kí ni ò jẹ́ kán fèsì issue yẹn tó fi jẹ́ pé wàhálà yẹn kàn gbòjì kan sí. Of course àwọn kan náà dálẹ̀, àwọn baba Tinubu kọ́ ló dálẹ̀, bọ́ gbogbo àwọn ìjọba tó ti wà ṣáájú wọn ṣáà wà ní rí ìjọba tó yẹ pé ó máa dojú kọ ìṣòro yẹn, tó máa sọ pé no, kíní yìí ó gbọ́dọ̀ dópin, enough is enough, so that ìlú wa á lè tẹ̀sí iwájú. Mo rí ọ̀rọ̀ yìí, mi ò rí jù báyìí lọ. Ọ̀tún tó kàn ṣe pàtàkì òun ni pé kí ìjọba kó ṣe tán láti jẹ́ kí gbogbo nǹkan tí kò ní nǹkan tó affect security, tó affect àbúrẹ́mí wa, pé kán lè mú ní òkúnkúndùn. Èmi náà sọ̀rọ̀ o, mo rí yẹn sọ o, mo rí o, mo sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó ṣe ni mọ̀nà wà láàrin ọjọ́ mẹ́ta síra wọn. Àìmọye fídíò tí mo ti ṣe náà tó jẹ́ pé mò ń sọ àwọn kankan pé bóyá mo ń professor ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀, mi dẹ̀ wish Nigeria bad, but ṣe rí ó ṣòro láti ṣe irú àwọn fídíò táwọn à ń ṣe yìí, torí ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ entertainment náà ṣe, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ skit, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ gbogbo àwọn kan náà ló láǹfààní wọn torí wọ́n máa ń pa wá lẹ́rìn. Ṣùgbọ́n a gbọ́dọ̀ máa wo nǹkan bó ṣe ń lọ ní orílẹ̀-èdè wa lórí àwọn nǹkan tá à ń ṣe àti nǹkan tó ń ṣe wá, àti ibo la ti ń bọ̀, ibo la dé, ibo la ń lọ. Gbogbo àwọn kan báyìí ló yẹ ká máa sọ. Òun náà ni channel yìí òun ni ó wà fún, débi pé èmi ń ṣe ìwọ̀n tí mo lè ṣe. Kí lẹ́yìn náà lè ṣe fún mi ju pé kẹ́ bá mi subscribe sí channel yìí lọ. Tẹ́yìn náà bá fẹ́ sọ̀rọ̀ lórí channel yìí, email mi àbí kẹ́ tún comment nínú comment section. Ìjọba gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àìfọkànbalẹ̀, àìní security aráàlú, torí Boko Haram títí kan àwọn terrorists, títí kan gbogbo àwọn tí wọ́n ṣe kínní yẹn, àwọn náà ṣe tó yẹ pé àtẹ̀wá dá ọmọ yàtọ̀ sí àwọn tó wọ́n ń da àwọn èèyàn aláàmú tó jẹ́ kán dáko ní ilẹ̀ Yorùbá láti bí ọdún mélòó kan sìn, tó fi jẹ́ pé ìṣẹ̀mọ̀ táwọn Fúlàní tí wọ́n ń woko lóko tó ń fẹ́ràn jẹko, tó jẹ́ pé àìmọye kan náà fojú àwọn aráàlú rí, tó jẹ́ pé aráàlú tí wọ́n kàn ń lọ
ní tiwọn lọ tó ń lọ nílé ni wọn tí wọ́n ń ṣiṣẹ́ wọn jẹ́jẹ́ tí wọ́n dẹ̀ ń gbègbè ayé tí ò le ṣe understand tó dẹ̀ wá jẹ́ pé ìyọnu àwọn pé ìbẹ̀rù kọ́ máa lọ ṣá wọn pamọ́ oko kọ́ máa lọ rape wọn kọ́ máa lọ fìbálù jẹko wọn kí wọ́n máa lọ yìn wọ́n bọ̀ kọ́ máa lọ jí wọn gbé ìbẹ̀rù jẹ́ kí àwọn èèyàn lè ṣètò bó ṣe yẹ kán ṣe ó dẹ̀ ń kó bá lù nítorí pé èèyàn mú nílùú ebi ń pa àwọn aráàlú èmi ò rí jù báyìí lọ lórí ó dìb kan ẹ ṣé ẹ bá mi subscribe sí fídíò kẹ́ bá mi pín èyí tí mo dẹ̀ ní kẹ́ lọ wò yẹn title ẹ̀ ní what is President Tinubu doing ó wà láti 22 minutes 29 seconds títí lọ dé 22 minutes 24 minutes that's 1.5 minutes péré ni bọ̀ kẹ́ gbogbo fídíò yẹn tó ń ní part 1 náà kẹ́ẹ̀dẹ̀ padà tún lọ sínú channel yẹn kẹ́ lọ wo eléyìí tí mo ṣe ní Yorùbá tí mo ní kí ni President Tinubu ń ṣe apá kìíní àti apá kejì ẹ ṣé púpọ̀ tẹ́tí sí mi gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe ti subscribe ṣá ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣé ẹ bá mi subscribe kẹ́ like ẹ ó tán lẹ́nu ṣùgbọ́n ó kù ní ikùn gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀ ó deep gan-an. Ó jinlẹ̀ púpọ̀.